akọ́dá ayé ìbà f'Ẹlẹ́dùmarè ọba ṣẹ̀dá ọ̀run. Àfọlábí mojúbà lọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba tó dẹ̀mí ọmọ lára olúwa fún kẹ́sí. Wọ́n ní bí ajá bá jákò ajá ìjúbà fún olóko ni àwọn àgbẹ̀ wọn sì júbà fèèpẹ̀. Àgbẹ̀ tí ó júbà fèèpẹ̀ èèpẹ̀ ni ó bójú àgbẹ̀ òkàlẹ̀ ó tó lẹ̀. Lónìí mojúbà lọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba mi. Ọmọ lára o ọmọ ọlọ́dún joyè máa gbóhùn ẹnu mi dáadáa òní ní sọjọ́ òbí rẹ. Ọmọ olúwa tó sì sọ́nbẹ̀ lẹ́ni àbúrò òde ilé lọ́ọ́ bá wò òde kúlé lọ́ọ́ bá wọ̀ ọwọ́ yàrá. Yàrá ń lọ bá wọ̀ ọwọ́ kankan lé ọkọ ọdún òní. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọlọ́mọṣẹ́ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ìyá síláàsì máa ń gbóhùn ẹnu mi dáadáa ìyá sáàmù. Èké ìyá ìbejì ìsọ́nbẹ́lẹ́ ní àbúrò òde. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kide Council of Love nílùú South Africa ni mò ń kì í lọ́wọ́lọ́wọ́. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọlọ́mọṣẹ́. Ọmọ Ládùnjoyè Àlí máa ń gbóhùn ẹnu mi dáadáa òní ní sọjọ́ òbí rẹ. Wọ́n kì ọ́ bí ológun ẹrú. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ̀n wọ̀fà ó kì oríire àdìdè létí àṣọ. Ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Tọ́rọ máa lè yànnà koríki torí òní wú láíláí. Ó dá mi lójú ọmọ kan ní ọ̀ọ́ní fọwọ́ sí ìjúwèlé bàbá tó bí ọlọ́mọ. Ìkírun àgùnbẹ́ ọmọ nílẹ̀ òbí náà koríki àwọn bàbá rẹ̀. Ọmọ nílẹ̀ òbí máa ń gbóhùn ẹnu mi dáadáa. Ìkírun àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ ẹrú kò gbọ́dọ̀ dèrè ní jíníní. Ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ dòtò ń pòrò. Ìbílẹ̀ àgùnfẹ́ ni ó gbọ́fà lórí. Ọmọ bísú jiná márùn-ún mú bọnu. Ìrèlé ti mú kírun rokun. Ìrèlé ti mú kírun rọ̀ṣà. Ìrèlé ti mú kírun dùn gbọ́ngbọ́ngbọ́n léyìn. Ọya ṣe tán ọya wọlé nílé rá. Ọba lùfọ̀n ṣe tó wọlé nílé ẹ̀rìn. Ìgbà tí rèlé ṣe tó wọlé nílùú Ìkírun pọ́nkẹ́rẹ́ lámúdùbú Ọ̀ṣun lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Tapa tí ń kọ́lé ègúnnu ògèrè aláàlódò. Tapa mọ̀lú kúsú. Mojoko tó kí n tó tọ̀ya lọ èrò gègèrè ẹwẹ́ ẹ̀yìn wò. Yàlẹ̀yàlẹ̀ tó bá yẹn Tapa yóò sì rí tó. Yọ̀rẹ́yọ̀rẹ́ tó bá yẹn Tapa yóò sì ìsinmi igbó tó yóò kẹnu. Àfọlábí mo yànrẹ́ yọ̀rẹ́ mo yàn Tapa lálẹ́. Nílé Olúbísí ọmọ ẹranko yáyò òbímọ̀tù lọ́mọ òbímọ̀tù ní dẹ̀dẹ̀. Ọ̀tọ̀ ní Tapa àti ń ta kúlí. Ọ̀tọ̀ ní Tapa àti ń tata. Ọ̀tọ̀ ní Tapa àti ń tepo. Ṣùgbọ́n Tapa àti ń kọ́lé ègúnnu ni bàbá wọn ògèrè aráàlódò. Ọjọ́ tí Tapa bá kú wọn ní èrè mọ́tùtù òwú ẹ̀ má fọ́nrán yan ọmọ òtútù òwú sọ̀pọ̀. Àfárán yìí sọ wọ́n gógógó. Òkú Tapa wù mí. Ayé Tapa lówó èmi ní dandan ọmọ fàrọ̀ gidigba lódò ẹlẹ́sìn. Ọmọ lára o ọkọ rẹ̀ ló ní kí n kí ọ dáadáa. Àfọlábí Ọláwálé ọmọ rẹ̀ mú ló ní kí n wá bá òun kẹ́ni ìgò òun. Ó láyà dáadáa ni ó aya tí kì í jójú ó ti ní ni. Ó wá ní kí n kí ọ kí n ṣàdúrà fún ọ̀pọ̀ ti sọdún eléyìí wá sí mi pẹpẹpẹ. Ó lọ́rẹ̀ òun lọ kúkú jẹ́. Ó níyà òun lọ jẹ́. Ó lẹ́ni bí ọ̀kan òun lọ kúkú jẹ́. Ẹlẹ́dùmarè tó so ipò òkú ní tuyín ká lágbára Ẹlẹ́dùmarè ọba. Ọmọ lára o ó dilé àwọn ìyá tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́fà nílé ìyá tó bí ọlọ́mọ wá máa gbọ́ mo fẹ́ mọ̀ koríkì àwọn ìyá rẹ̀. Àjọfà nírú àwọn ọ̀fà nílé yín. Ìwọ ọ̀fà èmi ọ̀fà. Ọ̀fà ọmọ ká ẹrú ẹ̀ ló máa ká ọlá lọ mí ọmọ abísù jókòó. Ọmọ jàkànjàkàn èyí tí wọ́n jà lọ́fà lé ọlá lọ mí. Ó sojú èmi ó sojú kóró nínú oko. Ọmọ pínrin ọmọ láàrin ọkàn ò gbọ́dọ̀ ojú kan nílé ọlọ́fà àmọ́jọ ọ̀nà poríkì àwọn ìyá tó bí ọlọ́mọ. Ọmọ lára o ó dilé àwọn ọkọ tó fi ọláyà sí máa lọ sí òsíhùn kankan tó róni ní sọjọ́ òbí rẹ̀. Ọ̀yọ́mọlá àfi òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
ajíṣebí Ọ̀yọ́ la kúkú rí lé wọn Ọ̀yọ́ ò ṣe bí babẹ̀ nìkan ọ̀kan Ọ̀yọ́ ló ní kárí kásẹ́pá ṣé bọ́yọ́ ló ní kágbẹ́sẹ̀ kó yẹ̀yàn bẹ́ẹ̀ bá mi rinṣẹ́ gbóhùn erin ni Ajísọlá ni wọ́n máa jowú yọkọ lẹ́nu abikú tọ́tọ́ lẹ́yìn eléṣẹ́ làwọn ọmọ akúkẹrẹ òjòwú ni wọ́n kò lè wú wọn mọ́ ìran bàbá wọn níjòwú ọkọ̀ òkú ọmọ takájà rodò mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí àwọn àgbà kan wọ́n ní kí n dọ̀bálẹ̀ mo dọ̀bálẹ̀ ẹ̀yẹ́kẹ́ gbogbo sí wọ́n dín mi lọ́wọ́ ni wọ́n wá gbé sí dọ́jà àwọn ò jẹ́ ni mo gbé sí dọ́jà àwọn ò rà wọ́n ní ta ni ó jẹ́ sí àdọ̀bálẹ̀ ká nílé oníkọ̀ ọmọ okùn ọ̀là náà ni ọmọ agúnyẹ́ máa mi epo ọ̀nà poríkì àwọn ọkọ̀ tó fi ọ̀ láya ọmọ lára o àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọlọ́mọ ṣe lágbára Elédùmarè ọba Àfọlábí Àgéwì lèmi kúkú ń jẹ́.